من بعد أن تدعونها داوم على إصلاحها من بعد أن تدعونها يواتي أكو توجي يبني أريبي يا وري وما بروس يولنو أبي يا وري كتلا شرة أبي يا وان واتي ما هو أوان واتي بيونو غوغو باني توفي للو يو أدابي كو بلوري bene iwo yawo na to je pe ni on wo poko re tin wu ni wa awon wa to je pe ni o fe le so pe mo ku gugu mi nlo ti wa fi di pe ni ija loni ija lola mo pari ija lotunla gogbo gba won e ma pa won kan ma ba pari ija an ti wa so n lenu pe ah seyin nikan le koko se yawo ni koko wa fi ma wo pe ah mo ti si yan emi mo ti si number mo ntemi emi mo ti wa dana baye mo ti si gbe solution wo ni be fun mo ti conclude ko si yan tan yan atun se si nbe fun solution to si le bombe nbe am tadun laha akoko to koko se fun leyin gba to ba ti bi pe ni tadun laha o ba nbe lo o ba fun in to koko ma se ni pe afa kun fani ayakumulla o ti yiwo na o ti si yan tori pe ni irin ti wo na rin bi te ti pade ni wo na mo bi te ti pade won lo bi ni ta ti jo fe ni ina na ni o para se kini o ti ye so o ma ko ti yiwo ba na sugbon bo lo se wa find solution si loku o ti wa ri be in to wa ku ni pe ni won na saluwa la re to ba ti saluwa la la ni oru yan na fila fọlọrun ba re ko ba ti wa yan lo fila fọlọrun ba re won na wa ma fi siwaju olorun pe olorun dakun iyawo mi ba n ro ba n satunse re iwa ti n wu ti o ti olorun wa ma so fọlọrun kọna bo bo change la re ko senti o le gba tun se ko si si n toro pe o ti fe baje ti o le pada da gbogbo wa buruku ti ma wu si on ti ma fa ibinu ti ma fa ija loni ija lola mo wule lo ma rojo re ki rojo re fọlọrun ko ni kọna bo bo tu adua lo kokọ ma se fun to ba ti wa n sa adua won na ma tun se saraf leri e kọlọ bo fi bo tun se ko bo sanu re to ba ti wa se be fun tan ko min ba de an ta de o la ha dawe mu ala islahiha o wa du ni mo o te pele mo ala islahiha lori ko amo sa tun se re o wa kan se olodi ti o da o wa mo so pe ni yawo mi pele pele bayi eleyi ai se bayi bẹẹ lati ma se iwọn o mo fi pẹlẹpẹlẹ sọ fun ti se pe jani iwọn o mo gbe ko ti se pe gbe alọ wa ma wa ma baja ọtisare sọ binu lẹ so iwọn kọ lẹyin to ba ti o wa mo bẹ lọhun fun o ma jẹ ki suru ro pọ o wa mo bẹ lọhun fun to ba ti wọn bẹ lọhun fun o wa mo ṣatunṣe rẹ lori awọn nkan to ṣe yẹn ti o da o mo ṣatunṣe rẹ pẹlu pẹlẹpẹlẹ o wa a si ri pe ni adua lo mo ṣiṣẹ itunṣe to fẹ ko ṣẹlẹ si yoo a mo ṣẹlẹ si anu ọlọrun wa máa wọnú ilé yín ìdùnnú ọmọ wọbẹ torí pé ní kò sẹńtì rí mo jẹ àfa ọkàn mo jẹ wò ní ọkàn ní tó fi ṣẹlẹ láàrin àwọn ànábì ọlọrun tó jẹ pé ní àwọn náà jọ mánéjà ara wọn ni so kò sẹńtì ò lè ṣẹlẹ sí kò sẹńtì ò ní rí nínú márẹjì ẹ nínú marital life ẹ kò sẹńtì ò ní rí oríṣiríṣi bẹẹ so báwọn ànábì tí wọn mánéjì tiwọn ìwọ náà wọn mánéjì tiẹ mọ jẹ kí ilé ó dàrú torí pé ní ẹyin méjèèjì tẹ ẹjọ mójútó àwọn ọmọ ọ lè fi wé kékeré nìkan lọ mójútó kì í dàbí àwọn ọmọ nìyẹn máa jẹ ibi tẹni méjì bá ti jà kókó ọbẹ ní òfòrí fa ẹ sànú àwọn ọmọ ẹrọ tiwọn náà. ní n bá dé a ń tàdé òun là á dáwé àlà ìṣúlá hìhá sàmì hìlà ha máa kọ dàmẹ mí sóye àfọ̀hánì mọ́dọ̀tì.